Gbàgbé báláhùn aláhùn aró, bálùkò báláhùn aláhùn osùn, bí lèkélèké báláhùn aláhùn tòun tẹfun. Bọ́mọ kékeré ọjọ́ bá kọ́kọ́ pé orúkọ bàbá ẹni kọ́ pé. Àánú Olúwapọ̀ tí ń ṣọjọ́ bí lò ní gbéra ńlẹ̀ odi ìdí ojúmọ́ ti mọ́. Tèmítọ́pẹ́ Adéjọkẹ́ olórí Àrẹ̀mú Adé tí ń ṣọjọ́ bí lò ní o. Ọmọládé Àpọ̀ Bákàrẹ́ ni mò ń ké sí gbéra ńlẹ̀ kò di ìdè òní ní ṣọjọ́ bí rẹ ni mo ṣe wá kí ọkú ọdún. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnnú ọdún ire ọdún wo. Bọ́dún bá dé pèrègùn àmàwọ̀ òtútù wáyé ọdún wà ní dékọ́mọbì mọ́borí àtẹni ó ti ṣọdún èyí ohun ni wàá tún ṣe tẹ̀mí sí lọ́lọ́ọ̀lọ́wọ̀n bá. Ọmọ Bákàrẹ́ òkú ọdún òkú iye dùn kórè jẹ́ òpẹ́. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ọdún dùnnú ló mọ̀ bá wọn ṣe. Àánú Olúwapọ̀ tí ń ṣọjọ́ bí lò ní o. Tèmítọ́pẹ́ Adéjọkẹ́ olórí Àrẹ̀mú kú ọdún òkú iye dùn kórè jẹ́ òòṣà mọ́dún wo. Ọmọládé Àpọ̀ ni mò ń ké sí. Ọmọ Bákàrẹ́ o mọ̀mọ́ kú ọdún ìgbàlè rẹ̀ èlé ni àwọlé rẹ̀ èlé ni. Mo pé ogúnlógún ní láńsó ṣebí lọ́gbọ̀n nìkan ń tò nílé ayé. Ó ṣe tọdún ọdún èyí ohun ni wàá tún ṣe tẹ̀mí ìtòwó tọmọ lọ́wọ́n bá. Adéjọkẹ́ aya rẹ̀ mú jámọ́ rẹ̀ lẹ́wọ̀n bàbá tó bí ọ̀làmọ̀ gangan. Ṣé kí ìmọ̀ ọlọ́ṣọ́ òsì nǹkan kan ṣé ìmọ̀ ọlọ́ṣọ́ òsì nǹkan kan jẹ́ mọ́ bá rẹ̀ lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Àwórì ọmọ Àwórì ọmọ Akẹ̀sán ọmọ rere níwà níṣọjọ́ bí lò ní Adéjọkẹ́. Aya rẹ̀ mú máa gbórí káwọn bàbá rẹ̀ ìṣẹ́yìí owó níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ abẹ dímọ̀ ọkọ ìlú ẹ̀yẹ kìkì ẹ̀gà ìlú ẹ̀yẹ kìkì àpọ́nlé níbi ìtọ́jú gbóná tójú gba ẹni lọ. Ẹ̀yin lọmọ orò tó ń dún ọmọ orò tó ń dún yùmùyùmù nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ orò tó ń dún yùmùyùmù lórí ọ̀parun. Ẹ gbọ́ Kèbèrè ẹ gbọ́ Ọ̀yọ́ ilé ẹ gbọ́ Ìbàdàn ṣùgbọ́n ẹ gbọ́ ohun tí ìlú mọ̀ kí n wí nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹni tó bá fẹ́ràn ìjà kó kọrí sọ́dọ̀ Àṣàbàrí ní Ṣákí. Tó bá jẹ́ tèrè ní ẹ̀pọ̀ ọmọ abẹ́dímọ̀ ọkọ̀ ẹ̀pọ̀ màdìpọ̀ ọkọ̀ ọmọ sẹ́yìn ni mo ń wí. Ọmọ orò tó ń dún ọmọ orò tó ń sọ nílé bàbá tó bí ọlọ́mọ gógó. Ọmọ Àwórì Akẹ̀sán ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sanwó. Ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ èjìgbà ìlẹ̀kẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Adéjọkẹ́ Àánú Olúwapọ̀ ọmọ gbọ́ ọmọ káfọ̀ páwà ní ọ́ káfà jẹ́wà kásọ̀ ọ̀pánù káàsà jẹ́nu káfò gèdèǹgédé ọwọ́ wakọ̀ délé ìṣẹ̀rí nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ onítìgbò mẹ́kù ọmọ èyí gbà ọmọ olúgbòkù yìnbọn. Ẹ̀yin lọmọ wájú ọlọ́kọ̀ tí sanwó ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ àti èjìgbà ẹlẹ́kẹ̀ ọmọ Àwórì Akẹ̀sán. Ṣé báwọn bàbá yín ló lìlú Èkó àrómísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ síwájú tẹ̀yìn ẹ̀yìn omi ni ọ̀tún ẹ̀yìn omi ni. Fàájì tó nípọn níbẹ̀ ní gbègbèrè òkun nílé bàbá tó bí ọlọ́mọ. Afẹ́fẹ́ tó nípọn níbẹ̀ ní gbègbèrè ọ̀sà nílé bàbá tó bí ọlọ́mọ. Àwórì ló lè kó Àwórì ló lómi ló lọ́sà nílé bàbá tó bí ọlọ́mọ. Adéjọkẹ́ olórí Àrẹ̀mú kórìjọ́ òpẹ́ kórìjọ́ òṣàmọ́dún wo. Ọmọ Bákàrẹ́ ò wá ní fi tọdún èyí ṣàṣe mọ́. Happy birthday to you Àánú Olúwapọ̀ Adéjọkẹ́ tí ṣọjọ́ bí lò ní o. Happy birthday to you olórí Àrẹ̀mú tí ṣọjọ́ bí lò ní o kórìjọ́ òpẹ́.